Ìròyìn Bọ́bù ló dé sí etí ìgbọ́yín láti orí ìkànnì Bọ́bù FM lẹ́bàá òkè Ẹ̀rọ ìpínlẹ̀ Ògùn. Orí ọ̀fẹ́ Olubukolami ni oníròyìn ṣáájú ẹ̀gbọ́n kókó inú ìròyìn. Aṣòfin oṣù mẹ́ta kún ìyanṣẹ́lódì wọn. Gómìnà báńkì CBN Emefiele ń lọ sí ilé ẹjọ́ lórí ìlépa rẹ̀ láti di ààrẹ. Ikú dọ́rọ́ Wọlé Adétìran tó kọ orin àdàkọ NYSC anthem ti jáde láyé. Ẹgbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Lọ́jọ́ onílé nígbèrè ẹlẹ́dà àbí jẹ́jẹ́ mi náà ló tẹ̀lé gbà. Ó yẹ ẹgbọ́ ìròyìn ayọ̀ tí mo dúró tọ̀ níwá. Gbogbo ẹni tó fẹ́ pọ̀ nínú iṣẹ́ àti òṣì nípasẹ̀ àjọ àdàkọ tí ọ̀pọ̀lọpọ̀ ti ń dá tí wọ́n sì ti ń kọ́ bẹ́ẹ̀ lọ́dún jẹ́rìí gbọ́gbọ́ níbẹ̀. Lẹ́ẹ̀sì Jìbìtì tàbí Bayọ̀bayọ̀ kankan ìwọ sọ yí pé wọ́n tún dé. Eléyìí ṣe gbájúẹ́ mójú rẹ níbẹ̀ tí o sì bá bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá ti dé bẹ́ẹ̀ ìwọ dájọ rẹ pẹ̀lú 20,000 naira sílẹ̀. Bẹ̀rẹ̀ sí ní kájọ́ tó bá ti gbé oṣù méjì gẹ́gẹ́ ó sì dábọ̀ 50,000 naira tó máa jẹ́rìí owó àjọ tó ń kọ́. Ó yẹ ẹ̀yẹ́ náà bí ọ̀pọ̀lọpọ̀ tó ti ń dájọ yìí náà ti ń gbà tó sì fi owó wọn ṣe èyíkéyìí òwò tó bá ti wù wọ́n. Tí alárìkà bá sọ tójú rẹ̀ rí olówó tó fi kọ́gbọ́n ó ṣe ṣe kó ti máa ra rẹ̀ láì ti pẹ́. Nàtú rẹ̀ yí ọ àdínkù fi 20,000 naira sílẹ̀ gẹ́gẹ́ bí owó àjọ tó bá sì ti gbé oṣù méjì gẹ́gẹ́ kó sì bẹ̀rẹ̀ rẹ̀ 150,000 naira fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ just fast property free initiative tó wà number 2/4 church street off yàyà dama okera ọgbà lagos. Ẹ pè sórí 0703913 0403 0703 0403 tó bá ti fi 20,000 naira dájọ èrè gbọgbọ iná gbà tó bá ti gbóṣù méjì. Sórí ìròyìn Bọ́bù FM, àwọn akẹ́kọ̀ọ́ á bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn ní Èkó, Ìlọrin àti Imo. Ẹgbẹ́ olùkọ́ Fásitì Nàìjíríà kọ̀ láti wọ́gi lé ìyanṣẹ́lódì wọn. Wọ́n tún fi oṣù mẹ́ta kún un. Aago 12 òru òní ọjọ́ ajé ni ẹgbẹ́ olùkọ́ kéde àfikún ọ̀sẹ̀ 12 kún àsìkò ìyanṣẹ́lódì wọn báyìí. Ààrẹ ẹgbẹ́ olùkọ́ Fásitì ASUU Emmanuel Asodeke tó ṣe ìkéde yìí ní Abuja ṣàlàyé pé ìjọba Nàìjíríà kò tí ṣetán láti fòpin sí ìyanṣẹ́lódì náà. Asodeke kéde yìí lẹ́yìn ìpàdé àwọn ìgbìmọ̀ tẹ̀kótó NEC wọn nílé ìyá ẹgbẹ́ ASUU ní Fásitì.